gbogbo gba asi ti mayin pe ti asetoni to ba nleri to ba nleka amayin pe won obida ti o se si oso olorun oba eleda wa gbogbo bagbara asetoni ba ti se to o tu ba nteni ni waju awon eru olorun oba wa tori pe eru olorun olorun ma da bobo kila yin gojule allah o kuida ti awon alasasi kila awon gojule asetan se baba nla ku setan kan wa to le do olorun oba ni jakadi kosi tori dele alhamdulillah ibi ti awon muslimi ti ma bore mi o na ni ka awon na o fi to olorun oba le ko je pe awon na won ni di omokunrin oto awon na nkogun ka asasi la awon na mbaka ibi to polopo muslimi na ti ma fi di re mi nu to je pe le mamu la pe ase baba la o ni olumo ni pe islam la wa npe ase baba adanwo ni kọlọ́wọ́ bọ́ mọ́sá wa bẹ́ẹ̀ ǹjẹ́ kí ni dájọ́ kéèyàn jẹ́ òpìdà kò sí tàbí ṣùgbọ́n o pé sí àwọn òpìdà èèwọ̀ ni o lápapọ̀ rẹ̀ gbogbo ń táwọn òpìdà ń se lábẹ́ òfin ọlọ́run ìdájọ́ rẹ̀ ni pé kí ni èèwọ̀ ni lápapọ̀ rẹ̀ al-imamu an-nawawi rahimahullahu ta'ala won si so fun wa pe gbogbo olumes islam enu won ko lori pe haram ini sedan wa kabiratun min al-kaba'ir esen la kanu ninu awon esen la la tori pe olorun obe eleda wa on so fun annabi musa wa ma imran alayhi salam ke bo suwa suratu taha olorun wa alqi ma fi yaminik تلقف ما صنعوا إنما صنعوا قيد ساحر ولا يفلح الساحر حيث أتى انت بلوه تنري بقبان يسوسي لك يوكو بقبان تنوانسي يوكو مي قطا قطا بقبان تنوانسي لسا سيكالي بقبان ووري يوك بقبان مي دوريكو انتوانسي مكو جنكا كون بيباسي اتي اوكبدان اتي لساني توجتو اوكبدان gbogbo ọ̀nà tó pìdán bá wá gbà wá kò ní soríire ọ̀dà iṣẹ́ ta tó yẹ pé ta bá ṣe à ní soríire bóò ni ò ṣe ní jẹ́ haram haram ni jama torí di ilé adánwò bọ́ lásìkò tó lópìdán lọ́kọ́ adánwò bọ́ nígbà tó ní ìyàwó tọ́jọ́ pìdán adánwò bọ́ bákan náà ọlọ́run ọba ni wọ́n máa kẹfẹ́rọ suleiman wọlé kí ni ṣe ọ̀tọ́ ìnà kẹfẹ́rọ yu'allimuna an-nas as-sihr annabi suleiman alayhi salam awon yahud won paro ma iko nlo dadan le olon si ni suleiman ese keferi o awon shayatin awon ni keferi tori pa awon lo nko yan ni dan o tumo si pe idan ke je ese haram lasan innahu la kufr into daju ni pe ese keferi ni into daju ni pe ese keferi ni bakana olon oba wa ni ويتعلمون ما يضرهم ولا ينفعهم انت وان قنينو دان انت وان ني ولا راني تي وني سي ولا انفاني ادا كنتي وني يا لارا بو لو سي فجي حلال انت سي يا لانفاني باو ني سي ني جي حرام تريد لي اداني ياو توا كوليا تو كولي كيري سورن او تو كو سوو يكو بابا او بيدان اوف ايلو باي ta hawla wala quwwata illa billah bakana olorun ba tun so fun wa nipa awon opina fir'auna leyin ti won ri pe popa musa olo gbogbo nta won da lemi won ni nti musa se yi ko le jedan tori baba ati baba nla dan la won gbe wa yi iya ati ya nla dan la won gbe wa yi to se ko won bi idan kan da ni bi kibi laye yi to le ju idan yi lo ba won wa ni popa ti ese gbe ti wa mi ko le jedan o inna amanna bi rabbina liyaghfira lana khatayana awagbo olorun obe le da awagbo musa fori jese wa fun wa subhanallah liyaghfira lana khatayana wa hadha dalilun ala anna as-sihra dham elein to ka si pe idan ko esen wa ma akrahtana alayhi min as-sihr atin to fitipatipa mu wa ta se ni dan pe ko olorun fori re jin wa
apolopo ti lohun opi dan maki firauna to ni won ko won wa ipe e te pa kan leleyi ase ti won si pa kan na ni ti won fi sori re tori de eleyin wallahu khairun wa abqa olohun ba lo lore ju on na lo ba ti si ma to seku bakana ninu hadith annabi muhammad sallallahu alaihi wa sallam oni ijtanibu sab'al mubiqat e sora fun kan meje ile ti ma jari parun he ni rorun e sora fun kan meje ti ma ku parun bae wani wa ma hiya ya rasulullah kila won kan meje na ire annabi annabi sallallahu alaihi wasallam si bere sini daru ko won oni ashirku billah wa sihr ise ba solo ninu re na ni dan o tun daru pa won kan yoku idan benu kan ti ma ku parun bae jo so yan do lori ibu eyin sadua fun pe kolorun forijin amalika nzo ko forijin tani babo pina to ku lai lai olorun ni forijin daran bakana eyin pe atunba tan yo kukuda on si ko maidan ati asasi sise atunba tan se fe da ninu eleyin nje ti o pina ba wa pidan ko o pidan ise edan gangan fun ra re haram ni to pidan ba wa pidan ko so le ya keferi abi o le di keferi anything si se dan awon baba alawo awon alufa atawon afa tin pidan gbogbo won ti won pidan kini dajo won gan si won le ya keferi abi won o le ya keferi abu hanifa ninu madhhabu te ati madhhabu ti imam ahmed awon ni o pidan yakfuru bi fi'lihi ti yan ba ti bere si ni pidan o di keferi awon tin fi sise si won di keferi so wa un i'taqada tahrima am la boyo gba pe haram ni abo gba ogba pe koto ogba poto abi oto o di keferi tori e eyin wa n pidan e wa n da bi ogbon e wa kora yin riere o di abuja e lo ba won ni bi ton ti ma register awon eyan igbe won sise ile ti ma pe ca CAC e wa ni ko register yin igbe yin ni kini awon onisegun bile bi nurun le ma wo sugba ko le ma fi wo e gbo nkan ti won ma so fun won ni o bi ko a ma wo ri fifo eyin dundun nafdak won si lanfani ati wa wo awon ogun ta ma nlo awon tin owo la won wa CAC un won wo sapo ijoba ni won wa register yin won tun ni ID card le ma se fa awon melegbe yin babalawo na wa po sojude re ipa balist lohun o abi be ko ni traditional abalist na babalawo ni e won tun ni registered in Abuja by the federal government e ko federal local government ni to ba ko awon na ba register wo ko le to lai lai di jogun dal qiyam ino ti ma ko parun ba yen ni o si ma so yan di keferi won ni to ma tin se ogba poto abi oto ogba pikoto abo ti e pe oto oya keferi lodo awon malikiya won ni ti o pidan ba ti le nfi dan to ba ti nfi se dan sise yo ya keferi o lo pin igba ti dan re to ba sakojo pon to le so yan di keferi bi ko je pe abi ko je pe idan re iru dan ti won le lo ni lati ya oko ati yawo ti won ko yin won sira won amo o awa je ki eri to munadoko ko wa lori pa ma lo pidan kesi won ni won pe a le ri lori pe nsi seyin se won kokoloko ni se won ma bere pe le mama awon gbo pe baba yen se yan wo le mama awon gbo pe pidan ni le mama awon gbo pe baba yen ma ba yen se nkan bye to je se o pidan se won le ma se so lati leyin re mo a gbo won ni won pe ko to ori wa ta ba ri amadaju to ba da loju pe ni yan wo ni le mamu yin o da loju pe le mamu yin o na ma ba won jo nkan si gbere fun wa le mamu yin o na ma sise awo ko to ke se so lati leyin baba lawo se mo pe gbogbo odaran ki pe ra re loruko to fi je odaran awon oruko to da awon oruko albarraq awon oruko to je pe won ma ko ilopoloko ma nso ra re to ba da yin loju tori eni malikiya so ko to ba da wa loju a pa ni o bakana to ba je pe ninu dan ti e oni pe ka sa si oko ko le nife yawo
abikasa siyawo ko le nife oko gbogbo en ti man se ru re won la pa ni ah won ni keferi ni keferi lo luwa re tori de lei awon shafi'iyya awon so pe teyan ba n fi dan sise ise yen haram ni o ko le so di keferi o lati pile ayafi eni to ba se pe ogba o ni gbagbo se ito je ise keferi ninu dan won ni to ba ni gbagbo se ito je keferi ninu dan o di keferi abi ti ba ti won wo pe eto ni de pipa ki won ma pe dan poto igba na ni o ya keferi awon mi wo ni ise keferi ninu dan bi dan ma le pe lati pile kini won pe ni dan ebi nwa ati leyin shetan se le ijabo ti se jamba al imam ibn al qayyim rahimahullahu ta'ala oni gbogbo igba ti o pe na to ba je pe ise keferi re lagbara ju ti emi re ba si je emi to buru ju to ba si je ni to je oto olohun ba ju to je ota annabi muhammad sallallahu alaihi wasallam ju to je ota fa won olugbagbo ododo ju igba na ni dan re o lagbara ju oro ko efura o pe dan ti dan re o lagbara ju o leni ti ise keferi re lagbara ju o leni temi re buru ju ohun na si ni eni to se pe insota olohun ju insota annabi sallallahu alaihi wasallam ju o si jota awon mu'mini ju sebeyin na mo pe ni lu kan to ba fe je ba lesegun to fe je baba lawo agba o pe na agba ni lu won se ma fe se ma yan won won ni ki gbogbo awon baba lawo yoku awon to fe contest to fe dije pa awon fe je baba lawo agba ko won koruko awon ngba to ba koruko awon mo a pe won lokokan but ma pe won lokokan won ni ki gbogbo baba lawo ko won da iwo ti won ba ni nle majele ti won ni nle ko won da jo kun ko wa ngba ti kaluku ba ko iwo ati majele to ni nle ton ba ko de won wa ni ki awon to fe je baba to fe je baba lawo agba to fe je opidan agba nloyun won bo si waju so gbogbo awon poison buruku ti won gbe wa won wa ni ko ma je eni to ba le je gbogbo poison yen ti oku oni o je baba lawo agba eni tinu re buju to yo daraju oni oje baba lawo agba so ngba ti le je te fi je dori ekeji ifun ti re egbe ku nbe ke sokunrin elomi no tun bo be titi ton fi ri eto se pe yes ekeji shetan ala se ekeji shetan oni o je baba lawo agba oni oje opina agba nlo to fi mo pe ti ewu ba gbo tun wa baba eto to ba gbosi wa baba eto ni baba to se pe te wu ba de yo gbe lo tomo tomo ni abi ta ni duro pe olohun ba ni ja tori ibn al-qayyim olohun ba wa soro yi o leni ti emi re ba buru to si je keferi ju to je oto olohun ju ota annabi sallallahu alaihi wasallam ju ota awon mu'mini ju oni dan re ma lagbara ju oni dan re si ma je ju oni dan re ma jeju bakana te ba wo awon opidan awon to ba je pe abogibo pe la won ninu awon opidan e ri pe idan ti won ni agbara buruku ju idan ta won ahlul kitab lo abe get here idan awon eni to je pe won bogi won bo pe won bo osupa won bo orun won bo rawo won si odo idan won ni agbara ju ti awon yahudi ati nasara lo tori emi ta lo buruju emi awon abogibo pe ta len to fi joto olohun ju awon abogibo pe tori re asasi ti won lagbara gan awon babalawo awon adifa awon babalawo agba e ri pe awon idan ti won yo lagbara ju ti awon ara sosi lo yo lagbara ju tawon ara sinagogu lo tori pe nbe nu tawon ara sosi ati sinagogu na awon to je baba lawo awon to ye pe won si awo ni koko won si wa pe loruko jesu losan erin wo ya lale lale hallelujah loju mama gbogbo ru won wa to ye pe yo ma fi olugbohun yo ma fi ba won soro awise afose yo fi ma ba won soro e ti ju ka gbadura o ti mu olugbon lowo awon si mo pe ah ogun se ogun sele
abi oye ogo nsele so ogo to nsele yen asekini olugbo idan ti won le lagbara bi tawon baba lawo gangan bakana ibn al-qayyim oni te ba wa wo awon ahlul kitab yi gangan oni idan awon yahudi aqwa min sihr al-muntasibin ila al-islam idan tawon yahudi o tun lagbara ju dan tawon ni ti won pe ra awon muslimi lo tawon jo kwidan yani ko tawon nasoro ba kwidan abi ti yahudi o ba jo kwidan ti won tun lagbara ju ti awon muslimi lo tori pe bo ba buru awon kwidan no awon muslimi aburu ti won se pere legbe aburu awon yahudi ati nasara se si won ko awon yahudi awon ni won sasa nabi wa muhammad sallallahu alayhi wa alihi wa sallam nta agbalero ibn al-qayyim lo nsoro oni ni pe ati opina ati oni lara erongba oni kaloku won ero buburu ni o atopina ateni tin binu re erongba awon mejeji o buru o sugbon oni lara won ma si o pelu emi re buru si o ko fe ko da fun o yo mo si o pelu emi re yo mo fi okan re yo mo fi boja ikorira to ni si o on lo won mo fi boja shetan yo wa pelu re pe ngba to ti korira re to bayi to nsin fe ko baje ko ta fun won ran lowo won ran lowo yo mo wa se loso fun o bi won na se ma se lara re won mo wa wona ba won se jori gbesin ibn al-qayyim ni sugbon kwidan ti e ona fe ba ti eje ni sugbon ona wo lo n fi fe ba ti eje imma to ni se ma ko ni ma ni pa dan ni imma to ni ya ni olo experience to ni ni pa dan ni olo bakana ebo tin se solon ni olo ati lilo tin lo awon shayatin oni olo lati fi ba ti eje bayi ni olumawa Umar al-Ashqar ilo muwani nutira re Umar ibn al-Qayyim yuwa inutira alimu sihir wa sha'wada njatele ba yuwa harike wani ise keferi ini kenyo ama si asasi kenyo ya babalaw kenyo yok bidan wani ise keferi soloni esiri ododo oro ibn al-Qayyim ni bibayim nipa pe te ba wa ujo wa won gbe olo sadugo kan pe ko lo ma se le imam fa awon eyan be awon eyan wa nka ninu danileko re gbogbo gba ipa lo bayan pe ko won ba ni powoda ko won bo san kankan ko won bo se nkankan ise awo ni ko to muslimi wa gbodo se eni kan wa rin wa bo ba so ko afa seyin ni mo ma gbo yin jojuma ni ninu gbongbon ni masalasi oni be ni iwa na ni wa ni ah ke lo buru nu ke yan je eni tin ba won yan pa woda tin ran won yan lowo tin ba won se aju ke lo buru nbe ni wa so ke kini o buru nbe ise keferi solo ni koto I ma so yan di keferi yan do ma na ni rorun wa ni ah tin ya to wa fa toro n to n ba yin soro ibabalawo lo ipade tawon si ma se tawon babalawo afa bi yin na kun be ah ke sa afa bi temi o so pa won odaran bi ti e so tori e ri pe ti nkan ba daru ma won muslimi ti won pe dan to ba daru ma won lowo won ma to awon babalawo lo e ri pe ibn al-Qayyim so pe bi emi yan ba se buru si bi yan ba se je kifiri si ini dan ri o lagbara si e ri teyan o fodidi ilu re le o le mori le ile ife gbo gbo pe babalawo kan be nbe to se pe ah o moruko to gun je yo si je pe afa kan lohun le mamu kan lohun afa tafsir kan lohun o wo ogun lo gbo an babalawo ni won ma lo re toro ti gba pe ita won ba se ah tiyan se na ni ise kan awon jo nse oruko ti kaluku ka sora re lo yato tori pe ninu kundi kaluku nakali kaluku tin gbe ka
gbugbe ejora won na ni wallahi tori ke ntikalu ku lo njo nse nkan kan na ni ogun kini ogun kini ogun kini ogun kini to ba ri kundi ti babalawo to si ri na keli ti awon alafa wa ri pe gbugbo won patana nkan kan na won so pa won njo nse ntikalu ku si njo nlo si nkan yen ojora won koda ni igba ton ba kon na keli to ba doju e won tun kon na keli wi pe a wa te odu fatin boy to ba si lo da bi rosawo na keli ti e na wallahi won do ko ta ba ti odufa won tun fi bi ro ya be bi pe ta ba a ti odufa yi o ko bayi ni won podu ni won podu fa yi esun la wa fi te osun la fi te yani yato abi oye wa fa innal asami la tughayyiru min al haqa'iqi shay'a awon ruko ti ka lu ku sora re ko le yi reality pada nte nsi awo ni baba lawo ni yin e kan pe ra yin loruko mi ni gege ba ti se so poruko lasan gbe ni wal janna te yan ba sin lohun be na loruko lasan ko yo kuro ninu pe baba lawo ni wa na o ngba to je pe se kin lo nse isi awo ile ijaba to awon lo ma wa iya ko enu wa wa laarin won lori pe awo fe pidan a si fe ya baba alawo sugbon so to ka ko nipa dan gege bi makan ninu awon ama ka thaqafatin min athaqafat kama nipa re min babi araftu ash-sharra la li-sharri lakin li-attaqi wa man la ya'rif ash-sharra waqa'a fi la be pe mo ma buru ke se tori kin le ba sa buru sugbon kin le ba sora fun ni tori eni ti o ba ma buru nko o suma ko subu sinu e sa le se be na ko so pe expert ni o nipa dan sugbon eso pidan ge bo se je pe opolopo ninu wa mechanical science abi mechanical engineering la read sugbon ni gbese aye wa nko ise tan se ojo mechanical because je pe eyan sise ni sensors office se mechanical leleyin ma ka yen se di mechanical to se be na le lo kon padan power fe fi sise so to ka kon ni pa re eleyi la won olumo wa iya pa wa laarin won akoko e je ka kokon mo pe idan ke se n to da o ati ri o pe ke se n to da o idinu to fi se iya pa ni pa re e ri pe nigba ta n soro ni pa mo ani gbogbo ma lo ye keyan ko nipa re lopin igba to ba sanfani amo ma ti o sanfani ko to ka ko nipa re enikan wa bere oni ma oni o sanfani ani bi ma nipa dani ati ma nipa ba se se bo solon se ma ko gbogbo e safu kan na won tosi eleyin oto o to ki musulmi wa ru ma yin awon eto poju ninu awon olumo nipa islam won so ipe ka ko nipa ma nipa dan haramun wa kufur e woni iseke se ri solon si ni e da kun tori tolon ewo lo fu yenu mejeji ipe igba ti mo wo agbon kan ni mo wa go be ewo lo se go sabe se haramu lo se rolu ni abi iseke se ri lo se kolu olorun ba da kun saanu ti wa o tori eyin baba baba eyin mama mama odowo yin o e fo mo yin sile fun yan eni ko lo kose lodo re ko sise ti won ko le yo bayi wa le o ya mi lenu emi o kokko mo tele tele tun ba lo ra nkan ni awon shop ton tin taja pupo tun ba ri tawon eyan ba ton pe lo mu kini wa lo gba kini wa o ye ko wa o ye mu wa ma ma ro pe boya won sise gbowo osu lodo won ni eyan re won so fun mi pe ah awon eleyi nko se ni mo ni ah ise won ko nu karakata era ko karakata tun se need ki ko won da won ko se nu o won tun gba freedom lori pe nko karakata wallahi ajib awon maru re nle hausa o ko se ko karakata won bi onu karakata won ko karakata pe kini gbogbo eyin o ba ma ko tori e yoruba kan le so male ni ko so le fafa kan pe won fe kokko se lodo yin ise wo gan le n fe kokko se kokko ke oni ani ko ma lo madrasa ese dan o fun class to ba ye kokko wo ani ah baba
kese edakun fa'ala yaf'alu fa'ala yaf'ulu fa'ala yaf'ilu te nko mi injo ni odowo be ni omo kan wa do olohun fe ki o be o wa lati ilu saki olohun fe ka ki oni baba eko lo nti wa tele kila anse leko olokada so okan wa mu ki o to so le se suru tori pe kiyan ba fe ko ti o mo o need suru ma se o si wala kila wa ma se jeun oni se bun lokada oda gbianju lati malu to fi ma bi to ti to ma gbeyan lo to ma gbeyan bo o wa se suru o ti wa o wa ye ni ti o ti e ma bi ti ki o koju si rara rara a ko fi gba kankan ko lalifu ko kini kan so npo ya lo wa gba mi jo kan lo ni baba e dakun se be se nko mi yi na se yo se ma se je lojo waju mo ni se je ba o ngba ti se fo oni to ngba lero ni pe because won sa dede wa ki o daddy won ri pa won fa ma npa wo leko awon olowo de ma you see won te won de ma npe won se owo te ma npe won yen owo gan won ma ngba mo ni ah awe salawo eyan mi lo lori to gbe se wa lati to ti de so eleyi o fi han wa pe subhanallah ngba te so ma le te ni ko lo ko si awo nte ran ma lo se ila nsoro npa re yo haramun wa kufur afani elo han ke oyin ehan yasin 100 se akamoko yasin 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 se be ni abi gogo suratu yasin 100 wallahi innaka satata'ab yo reyan baje igun eyin ti e wa ri yi ngba to ba fi ko tan wallahi o ti calculate so wa ni ko ma ebe te inu ti ma pe ropo menu wa ni ko ma wa ko to ba yi ha kan to gba won lo gorun afo tun ni a e lo mo se yi e lo gun po ma won elo yi won le ni ko gun ose yen ko gun po me po obo ko gun po mewe ati ofole ko gun po ma ori oka ko gun po ma ikode ko gun po yani won sa gun gogo e po alomi gan won ni ko gun po modi ndi adie e wallahi ele wa so pe emi o feran ki mo fose dudu we ralox wa abogun awon mo si se re to ba po se dudu ni ati gun papo ma odi ndi adie oni soro ama loxi ah yo ma yo boro ni yo ma yo boro ni wo si on pe kun o le gun o ma ke o wa ko ma ke no o ma wo ti an pe lo ma ke o yo ma wa kun gogo epo yo ma kun gogo epo won a mo ma wo wa le ke o o ni ase ke o ile po ah ise awo lo n ko tele ko ni rorun fun lati ko ke o tori ko ma wo lo ati do ma ke o ko le rorun bakana afa tun le de won sita oya adari pon meta alangba abi lan kokko meji adari pon adari pon lori pipon meta alangba meji 3 to 2 wale ma si se eleyun lataro ti le su wallahi e meji le taje ti won ladugo bi alangba ti po to ladugo won awon na wa declare state of emergency bi pe e gboro jade o kon le ogbele o so ti baba re ba wa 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 baba wa wa bi ti won ti ni nke oyun ke o bi en se paro mo ke o tori la se pe kini je ke o gan ke o kini je ke o gan le de yoruba ah gbo yoruba dada o kini je ke o ke o so won ni o ke u o ke u o ke u okay to ba ko ke uni ana ma wa ina wa se ba so pe a I u bo lo se a je po ke u oro pe ye wa ehe a so po ko mo e da kun ke u ba o tori pe ngba tan ke u uyun po pe kun tun ma sawo amun to ba ko n pe nkan bo se je pe oko mo wa lo opolopo tun ni sawo mo
okoima nipa tolorun okoima nipa ta nabi sallallahu alaihi wasallam se mo kan yo le so ah se ta nabi na si leleyi se tolorun na si leleyi te nkan paro o ku alke bawo o tun we lawani o tun gbe kakorun bi ara sudanu aso tun te nkan kan madi e wa se bi boya ma sha allah la quwwata illa billah am baba ngbe singa kini o nde mbendi re tori de eleyi woni ka ko nipa re haram ni o wama kafara sulaiman walakin ash-shayatin kafaru يعلمون الناس السحر انا بي سليمان اي سكفيريو اوا شيطان ني كفيريو كي لو سوان دي كفيري وان كون يان ني دان اولوكو تو كون وان ني دان كفيري لولون بي مبا اولون بي لوكي دان اولون سي تو سو بي وما يعلمان من احد حتى يقولا انما نحن فتنه فلا تكفر وكي في دامنيكا ساجو كون تو سو اسو تيلي فون بي فتنا لاسن لا واجي او سورا او ما كو نيبا ادان كون ما با يا كفيري او او تو ما سي بي من تعلم من تعلم السحر كفر اني كان تو با كو نيبا ادان يو دي كيني يو دي كفيري كولون سانو وا اولون با سو بي ولقد علموا لمن اشتراه ما له في الآخرة من خلاق ولبئس ما شروا به أنفسهم لو كانوا يعلمون الله نواتي ما ويكبي أني كاني كوني سيوور رايدا أيا في قدكو كوني ليري جاتو بعد الله القيامة anybody to lo ko nipa re ko ni jere to ba di lo la al qiyam to ba ni kini ma teyan ko teyan o soribu laye ati la al qiyam ki la fi da won lohun idani o wa lo te kadi o wa npin fa won eyan no bossi bi pe o specialize in egypt in nikini ko da ko specialize in makkah o pina lo pina o ma je nlai lai wala yuflihu sahiru haythu ata gbogbo bi kibi to pina gba wa ko ni sorire si ore lai won si ko da makkah ko jo yo baya won ko misra bo se wi hun abi oye wa tori e gba ta won kan ti wa ba n te ba ran ma lo misra e mojuto ko ma je pe dani oko wa le hun abi e ge ti e tori gbogbo e ko se ti oto lodo ti won lohun ma ni makka ni madina won ko ko ku ko nbe o qala allahu qala rasuluhu eni ko alo won fe ko mo won lo madina o sira re to ba lo madina a je ko gba room lo ewo leyin fe se madina na abi rome to bakana awon lumatu so ipin ko le sese ke yan pidan aya fi ko un lo gba ninu ara re po nlagbara lati yi nkan pada ko so pidan ati oni ma wo be pe ah so ra re o so gba pa yin be ke ri telomi o ma so fun so gba pa yin be ah kini njaye na se be yan ni iyan wa so gba pe ale pakada re da ah en gba be so gba ko le so dopo lo baun o bi oda opina ma wura re bi pe ko si nton o le yi pada idi ni to fi je pe ko si se tan gbododo re ti o ipo won le se won le yi pe ntin ta e ma ji otama se mo pe o fe yi nkan pada nu gbogbo eyan n wa pa won fe fe ejokuto ba ki won dase nbe bakana won fe gbega lenu se e mo ti won gbega ma igbagbo to pina niyan po n le yi nkan pada won ni isekeferi gangan lo na anybody to ba gba po n le yi nkan pada ni n teyan o le se afo lohun isekeferi ni se mo ko pina ni sin o le so pe en ti nbi ma o le mu ma bi mama o pida nisin o le so pe en ti obi mo le je obi ma se mo ke n wo po n le yi nkan pada ni te nikan o le se afitani allahu rabbul alamin o n gangan fun ara re se keferi ni bakana ninu to tun so ki ko nipa adan di keferi o na ni pe eyan o le ko nipa adan aya fi ko je wi pe eyan wo nu re ni wiwo gidi omo ti n ko nipa adan ounu omo ba won se ti won se ni sise gidi
won le ni ko lo mo po fo yi won le ni ko mo pogede yi won le pe ko mo wi nkan bayi se mo ko na yo di pe npa le janu yo di pe npe shetani yo di pe npe orun yo di pe nposupa yo di pe nwari fun won oni won ni ko gbebo lo sorita oni won ni ko lo kokini kan wa wa Jesu so gbogbo eleyun na ise keferi ni o ada eni ka mo ko nipa adan bo wa leyin na se mo npa gbogbo ite nso fun wa yi o tori te ba kon pa re ko le se mo nipa re al imam al qarafi rahimahullah woni ya to nbe o inu tira won al furuq woni ya to nbe o laarin idan eleyi te yan mo nipa re pe kin lawon opi na ma se ganari kini won pe ni da ganari latari pe yan katira kan yan katira kan ke ba se katira ni isin ta fi mo gbogbo nta won opi dan se eni to katira to fi mo nta won opi dan se iya to wa laarin re ateni to ko to n se eni to ko tin se ke feri lohun o eni to ka nipa re lati ma buru nti won se to ko le ba so fa awon eyan won le leyan se keferi o to ra lo ko lodo afa kan ako lodo baba lawo kan awa kan kan ti won se ni tori ka le ba so fe ni ti o mo ko le ba jina si to won ti wa asasi yan eni ton asasi yan kini to le se kini to le se akoko kun to asasi o ma ti won asasi o awon ma se awon adhkar اذكار الصباح والمساء awon ko lohun iranti ile ta nabi sallallahu alaihi wasallam ni ka ma wi laaro eto ni ka ma wi lale o gbodo kunu o si gbodo tan ra re je gan pelu opo aye maye ninu wa ni lo se pe won so awon adhkar fun ko moju to bi ti wule o kere ma won si ka kun kankan hisnul muslim on benle ile to se pe awon adua wa nbe lori sirisi lawon adua to se kiti yan ba nse won ran yan lowo lati ma kin lo ye ka se ati pe ta ba se leyi kin la nfa ni re bo ti le je pe tira yan gan pelu ogo olon ti yan ba tun rai o ye ka ko tira kan to je pe awon adua awon asalaye ninu re ba di sisi wa gangan tori pe hisnul muslim ye eleyi ta ntuma si yo bayin aka tuma re be ni to kojo ti se kojo ni to ba se pe aba fe so di tiro orisi mi yo si fe toro hisnul muslim ya meji tori pe ageku ti wonu awon adisi yen nipa pe anabi so pa do ayo be ba se bye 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 ni oje o gbogbo e o sinu re tori e lo se je pe wo kan ri nbe pe adua nkan bye adua nkan bye bo ni o se wa se se mo pe ani ri kanu eleyin tori e awon adua yun ta ma nse won won pataki pupo la ilaha illallah wahdahu la sharika la له الملك وله الحمد وهو على كل شيء قدير إلي توني كاوي نيكو أغانو لجمع كاري كوانسي حسبي الله لا إله إلا هو عليه توكلت وهو رب العرش العظيم توني كاوي لامجي لجمع كاري كوانوي لجمع باكنا أعوذ بكلمات الله التامات من شر ما خلق إلي توني كاوي لامتا لجمع كاري كوانوي لجمع بسم الله الذي لا يضر مع اسمه شيء في الارض ولا في السماء وهو السميع العليم اليت انك اوي لمتالو جمعه كاري كان وي لمتالو جمعه اليت انك في ما واسو فوا وا ما وا اعيذك بكلمات الله التامات من كل شيطان وهم ومن كل عين لام توانك ما في واسو ايت انك اوي لارو كاوي ايت انك اوي رولي كاوي او وا نينو حديث كان wọ́n sọ fún ànábì sọlọ́láhùn àríwáríwá sẹ́lẹ̀m wọ́n ní kété tó rùn wọ́ akéèké san lágbájá o ànábì sọlọ́láhùn àríwá sẹ́lẹ̀m ní bẹ́ẹ̀ ni tó bá se pé ó wí gbólóhùn tá a ní kẹ́ ẹ máa wí ní ìrọ̀lẹ́ ni akéèké bá ti san subhanallah tẹ́bí wàá máa gbólóhùn náà àrùdù bí kẹlìmẹ́tì lẹ́hìtà mẹ́tì mi ṣẹ́rì máa kọ́lọ̀ àrùdù bí kẹlìmẹ́tì lẹ́hìtà mẹ́tì mi ṣẹ́rì máa kọ́lọ̀ أعوذ بكلمات الله التامات من شر ما خلق بسم الله الذي لا يضر مع اسمه شيء في الأرض ولا في السماء وهو السميع العليم بسم الله الذي لا يضر مع اسمه شيء في الأرض ولا في السماء وهو السميع العليم
بسم الله الذي لا يضر مع اسمه شيء في الأرض ولا في السماء وهو السميع العليم بقول لي تي ما نسي وان الله ما في صايا آية الكرسي إلي تامك ني غتا با فسون ati igba ta ba ji sai ati leyin gbogbo salat ko kan gbogbo eleyi kari ko amojuto al mu'awwidhat qul huwallahu ahad qul a'udhu rabbil falaq qul a'udhu rabbin nas twani kama ke leyin gba ta ba ji sai abi gba ta ba fe sun kari ko amojuto leyin gbogbo salawat ko kan kari ko amojuto kasi ni gbagbo pe yen seru re kenikan oriyan mu pelu aburu olodun bo si ma so olodun bo si ma lawo eleyi o tumesi pe ngba ti mo ti wa so awon gbolo yen ki ri pa keke nbo ki won a tewo le fun pe danwo o ni ri mi gan abi keju awon abo ki won a gbese le fun o ro ko ri mi san ni o le ri mi san I'm protected irolas so all are protected but o gboro gbese re ko wa gbese nu ero ero ge o lese o ro pe pako ni wa gbesi ni so tori de leyin eyan gboro sora re nigba to wa so o tun sora re so eleyi je baun eni ti mo ba wa sasi ti damu edimu lo ma ko pa burukun seyan to lo ba ba ko pa burukun seyan se mo ke to fe fa burusi o yo mo le pa re na ni won mo wa gba wo lo se mu aha asiko ti wo ba ti sora le o se mu asiko ti wo na ba je pe o ti fi tolorun le o se mu music lo ngbo ijo lo njo o se mu wallahi ni ron bakana eni to je pin igba ti won fe mu ipe ni se on se pe o se mu bakana eni ti gbagbe se to kuna lati be lohun lojo yen yo se mu tori e gbogbo eleyi agbodo ma kesi e ri pa ma ngbe alamu si alamu lojojuma lati ran wa leti iko ago bayi la ma fe ji o ye ka tun se alamu kan sinu ero bani soro wa ko ma ran wa leti pe so ti se zikiri loni so ti se dikiru taaro yi to ba tun diro le so ti se dikiru ti role ko ma ran wa le ti be o pataki alhamdulillah islam wa irorun ni ibi ti o ba ti ro mi lorun lojuma kan lati se la ilaha illallah wahdahu la sharika la lahul mulk wa lahul hamd wa huwa ala kulli shay'in qadir ni gbogorun islam so pe kin se mewa osoro ri ko se mewa laro iko se mewa ni role mewa taaro ati ti role yin o fi islam wa so ipe ko le ba wulo fun e agbodo wi ni igba to wa ni bi to ti se salat gagan pa to se salat al fajr o ti kuro ni be o ti yiju pada si bomi ya to si imam to se pa fe koko ju si awon eni to se salat leyin re wa wa so to ba so be le mewa iso yin o pe so gbogbo eleyi ni ke aja mojuto ori nlanla ta nabi sallallahu alaihi wasallam se wa ko ni ka san o kankan fun wa lori re wa ma as'alukum alayhi min ajr in ajriya illa ala Allah anabi otoro esan kan lodo wa odo ta le san re wa Allahu rabbul alamin o si ni fe wa ko fe ka buru se wa tori pe le aye kun fa buru na la anabi se ko alawon kan daada ta fi ma wa so olodun ba ko so gbogbo wa eni to ba ti wa sasi orisi ona meji ina wa ma gba lati fe yo idan kuro lara eni ti won sasi ona ala koko ohun na ni ka se arruqya pelu awon aya alquran ati awon hadith ati awon adua to wa ninu hadith annabi muhammad sallallahu alaihi wa alihi wasallam bi ka ke surat al-fatiha ya bi awon sahaba ninu hadith abi sa'id al-khudri radiyallahu an to wa ke fatiha seniti akeke gan to si dide bi gba tin kan kun o se ri won ke fatiha si o si dide bi gba tin kan kun o se eleyi tuma si pe a le fi surat al-fatiha ka fi se ruqya fe ni tuma ba sasi surat al-fatiha ti to lati se ruqya بيناني المعوذات قل هو الله احد قل اعوذ برب الفلق قل اعوذ برب الناس كيف اسرقوا النبي صلى الله عليه واله وسلم بقول اعوذ برب الفلق اتقول اعوذ برب الناس نال النبي في وايسون طالما بس سون بكنا او ادوا تو وان اتو النبي صلى الله عليه وسلم يجي كما سيلارو اتي اوسان كيه بي اوان اكوجو تا تي مو اساجو يان كيه او غيانجو لاتي موجو تو وان اليي in to bofin sharia mu ni o eleyi ba ofin sharia mu ko tako ofin sharia kiyan wa so pelu alquran abadu atu wanu sunna nabi sallallahu alaihi wasallam ko tako sharia islam elekeji ninu ona tawun yan ma gba lati wa iso ni bi idan lati gbe idan ku leyin ton ba sasiyan
ohun na ni kawon eyan kon tun lo bo pida mi pe ko ba won mu dan ku baba lawo sase o lo ba baba lawo mi pe ko ba mu kuro eleyi oto awon lu mes islam won pin si meji nipa re apa kan ninu won won so pe haram koto haram ni koto nitori pe idan na lo fi wa lo n fi n wa ati mu idan ku idan lo n wa ati mu idan ku gbogbo awon aya tan ti won ka late kan gbogbo hadith ta tin ka late kan lori pe wo ni idan isi ma so yan di keferi nbo le wa so si ten tun fi lo baba bo pida bo le fi si to tun fi je pe alasasi na le lo ba ko ba yin sase ni to sase te ba se be e ti se lohun o eleyi ni oro oluma wa abdullah ibn mas'ud radiyallahu anhu ati al-hasan al-basri ati ibn sirin unas ni imam wa ibn al-qayyim rahmatullahi alayhim jami'a on la wan sa lesa koto kafi dan kafi bai dan je koto kafi dan kafi bai dan je so eleyi je baun elekeji ninu oro ti won so awon kan ninu awon oluma won ni kafi dan kafi bai idan je lopin igba ti idan ta fe fi bai dan je yen to won ba je in to je ise keferi so lohun ti o ba si je ese won ni ko buru ah bo ni ti o ba jese keferi so lohun bo ni o se ni jese idan mo la pe awon ni to ba je be a je pe ko buru al imam al bukhari rahmatullahi alayhi ninu sahihi re o gba oro wa lati odo qatada oni mo so fun sa'id ibn al musayyab mo ni enikan ti won sasi abi ti won ti e je ko le ba yawo re lo abe re nkan ro ni to ba ti sumo yawo re kini nkan ti won le se si won le lo sodo pina pe ko ba won pina kan ti nkan yo fi ko nbe oni la bas oni ko buru o انما يريد به الاصلاح انت وان غبا ليرو تان في لو سودو ري نا ني اتون سي فان ما ينفع لا ينهى عن وني غوغو انت با تي سانفاني ا لي سوبي كودا كودا اي تو دوغبا جو ني بي كودا توري بي ادانا ني دو ما جي بويا في سالاتي بيلي ابي في سالاتي في وا ايوسان ادان ني دو ما جي توري او تو ما سي بي ما يالي بابا لاو ما لو سودو بيدان ما لو سودا لاساسيو ما سي ساسيني كاكان asi ri pe awujo wa in to daju ninu to ba awujo yo ba je ti o fi rorun fa awon eyan lati gbe o na ni dan ati asasi awon baba lawo sa sa eyan ini e lo sile alawo lawujo yo ba afi eni to lohun baba sanu so si dabe e ri pe nisin awon eyan ma leyan won ma leyan ni telo won ma niyan ni driver won si ma leyan lalagbafo be ni opolopo omo yoruba kaluku won lo leyan lafa kaluku won lo leyan ni baba lawo abi be ko ni e ri tani ko so pe odo baba mo nti mo baba re ti ku ti pe ani baba afa oro itete yeyin baba ni ka se baba ewo baba lawo wa ni sasa yo ba ni ori be afẹ n tọlọn ba san e je ka tun esin wa se jama gbogbo n to le ba yin lesin je ka jina si e ja ma tun sare wa se ojo kan bo gbogbo odo awon ton lo ko pe ko omo ku awon gan ku e je ka tun ojo yen se ojo ti o ku wa kura wa ti o ku wa ku se wa opolopo lo ku la siri re tu se mo pe ku ma tu asiri eni ta n wo pe ni olohun ni na ba lo ba won ogun lori sirisi tan scatter kanu gugu yara to ni kan mo mo wo won fe gbe calendar to gbe ko won fe gbe ko asogun ni nbe labere awon ti ti wan sadua wa le sadua mo tele won ma se sansan ni ko olohun forijin baba lagbeja olohun forijin awon oku muslimi lori ko daju pe muslimi ni wo ku si khasara ni abi se khasara wallahi khasara aleni kan soro lana lana yi abi aso ki eh ngba ta tu eru re awon ba ah ko da awon ba nkan be to se pe ah ko se fe nu so ko lo sa fori jara yoku ko lo nsa fori jara yoku o tumo si pe nti won ba nko ko da ewo ni won fe ku won ba to ba ku sa so ni abogun sori odo wa iku si le wallahi
because ni zani ka wan kala ku assalamu alaikum alaikum assalam o ti ma o ko se ayin birin be lara le kun be nbe okay se ki n wale aduro ma nba o gbogbo n to fe kun ori kilo se opale re mo okay nbo lo opale re mo si njo ti ku ba de subhanallah tori de leyin eja won be o eja won be ai maye yan lati fogun ba ti eje wallahi tallahi won ri ko mo brilliant la gbole oni kan lo brilliant ninu gugu awon ma egbon ataburo to wa nle oni kan ni bi won si pa omo lopolo won sasi omo wa di dondu yo ma wo bo ni waju oluko pe abun ko ni o na ni won ma sasi yan to ko mo to wa school to the most brilliant student ni level re o wa so fun mi pe bo nse wa yi gbogbo n to mo ni we lo n ti gbagbe ki o nikan lo won gbagbe wallahi mo si fe ma sunkun oni believe it or not o n mo iwe yi debi ko mo salaye nkan mi fa awon teacher ninu medical studies gbogbo e wa sa lo lori re se ba sa si tem ba kana ni won sa se lomi jama o di pe nlendi de ko le dide ma egbo kan si lara re owo kan si lara re ese si njera orun gbale se ba jo le ri sira wa ni mo lo gba o ro pe re ni nti yo ba ma ba kanu won sa sira won ile to nkan ko ni soju wa o ona si so pe te ba ni oni soju yin aseyin kaluku amura o si ti leri si mi emi na leri si o baba e ma je nbo ha o so awon ma kini ja bara mu kini ka la mu oni o subu ti o ba n ba kanu o ale nikan ko wa lati ko epo ninta o po engine oil agbon bi kan lu kan won a ri pe nta won ri pe nta yawo re lo fi shop o ma lo pepo wa ma lo ko wa o wa ni jojumo aye yi ogun tawon ba ba laaro yi tawon ba lo lo tun ju lo won kan menu ana ni pe iwo ke nile yi o to be gbogbo won o sa wu won ki gbogbo won ya kuse ki lo si waju omo si idinu te fi je pe te ba wa awujo yoruba ko si lo si waju nbe iro lasan e jade ke woran wo bilu se ri nigeria lasan e jade ke woran wo ba won yen se mo ponu lu awon ilu ti yoruba se bo kuku fun wa ni gbogbo bi te ba gba eri to da lo ni bi gba to kuku ika oni je gbogbo agbole lo dala patan lopolopo ilu adupe pe ko sele be nle yi tori ngba ti won ba ni awon fe tun le yese won so pe ta lo bi o tani ba ba ti e ko ma la ni o a ma tun le se loju wa olodum mo fe nikan bu enikan eyin le gbele to da emi o fe ba yin gbe ben gbele yi e ko mo ngbe won ni oda e ma se ologu ba yin se eh na ba di ko e gbo ko mo npada lo mo to ba accident o pari abi o pari lo ba tan awon wa kan awon ologun ni awon lo ma nda le awon eni bi to se pe ise okunkun to wa lowo won bi ka ba nkan je bi ka ba nkan je ni ere ni to ye kun fi joye ti gbogbo eyan si so po na won yan won tin so pe oyo joye lola oyo joye lola won ba pe pa kilo to mo iwo ke e ba gbo poku abe ko ni tori ka iwa ka yi na ni won ri pe nta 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 ah ah bi se fowo tun gbowo ni fowo si gbowo bi se won ba wo won ba foju ka wo e ma gba awon na ba si pe eleleta macaroni iye bayi ni won ba na owo buruku fun ba na owo buruku fun to ba ti so sinu pa bayi owo tun gbowo re mo awon kamatu okunle yoruba olorun saanu wa kilo bi gbogbo e ogun yi na ni
abi kan kan fe ba won soro oro olorun fe ba won so yo wa magara godo wa yo wa ti agara godo afa ma ke amma ba'd fa aqul amma ba'd fa aqul amma ba'd fa aqul bi igba ti cassette ha tori tolorun oro olorun fe ba won so fa won ti agara godo ma lenu gbogbo awon asasi na ni asasi ngba to ba ti po laujo ise edan to ba ti po laujo eni lanfani ati gbododo ni laujo be toran to le sododo po laujo ama won beru won sasa won won pa won idinu no ma ni won se wazi ba ma wo awon baba baba to wa nle mo be ra tori baba mi abi oye ke se toro olohun e ma pa mi ni ituma re ni ke e ma pa mi o ama yin ka o iseju me dogun won fun o wa fi seju meji labo o fi yan awon baba re iseju meji abo to ku eyan ma loro njo mi to ni saye eyan ma ara njo mi to ni aye wa wo lo ba je so ntori kini tori pa ujo baje ni la ujo yoba to ba je pe iwo npe kaduna o si joma inisa o wa loli Olorun wa se nda fun o gbogbo adawole re nyori si rere to ba je pe omo Yoruba ba ni o to dele be ti gbogbo yen ma n bi o lere pe bo ni business lohun bo ni kini kan o gbe ah anyi money ko senu ro ko sarare o se ke sa ti ma ba aladua tori kini to ba se si service sele gele ah ko to don won ti le daru fun o tori pa omo Yoruba awon ologun la won ma ba se an baba lawo lo re won bi ko baje ni fo mala keji nti ma sa won nu e da ko je ayi wa pada kini to ba da fun gbogbo eyan ko dite nikan lowo wallahi tallahi dada temi ko ni ko ma da fun o dada ti e ko ni ko ma da fe mi koda gan to ba ku die ka to fun mi ko pelu mi ni to ba si ku de ka to fun o kimi na pelu re ni tolorun ba nfe fun wa nu igba ti awujo ba ti da ina le ri pe awon eyan won o le rerin ko denu erin yan gini nitori pe kaluku tinu nbe nu ni Yoruba won saba lakojo nitori awon alasasi awon alawo yi na ni to ba ta yo lo jabo falawo yo lo jabo fafa re tọ́jọ́ bá tún kú díẹ̀ káàtó àwọn náà ni ó tún lọ bá gbogbo owó tẹ̀ wọ́n á lẹ̀ ń pa ọ̀dọ̀ wọn náà lẹ̀ máa nà sí olórin tí gbogbo ayé bá ń pariwo rẹ̀ ta ní lọ rí àwọn ológun rẹ̀ ni ẹ̀rí táwọn náà sọ pé tọ́wọ́n sọ pé wé làwọn já tọ́wọ́n sọ pé gbò làwọn já tọ́wọ́n sọ pé ṣe awo làwọn ṣe ṣe bólúwa náà ló ní kọ́ jẹ́ abẹ́ rí nǹkan bẹ́ẹ̀ gẹ́gẹ́ bí òwe àwọn ọ̀daràn ọlọ́run náà ló ní kọ́ ọmọ ṣoògùn ọlọ́run ló ní kẹ́ ẹ máa pidán A'udhu billah tori de le jama e ja tuba o iyawo wa ni be fun opina pipa ni o awon eyan to ye kon papo ofin olorun ni sharia islam pipa ni tori pe won ba ye je won je ka yo toro lodo awon hanafiya won ni ti opina to ba je pe idan re tin pa oja si se keferi apa bakan na ta ba mo pe idan ni fi sise ko ni semi won tun la pa lokun igba to ba se pe in fi dan re o fi ba nkan je koda ko se pe idan ti o so yan di keferi ni won la pa ni kaloko simi ko ba tu ba nko abu hanifa ni a ni nkan kan fi tutu ba re se apa na ni iyan to ba jewo popidan lohun aba wa la ka mo a pa na ni koda ko se pe muslimi ni abi ko je nasara abi yahudi tin gbe lu muslimi lodo malikiya won la pa ni o ama nigba o ta ba dajo po di keferi nigba to ba da wa loju pelu eri to munadoko bi pe opidan ni to ba wa je pe ko ti e ni di eri idan tin pa ohan si gbogbo eyan won la pa ni o
owo re ta ba wa gba nko leyin ta patan a da si beto mal ta wa muslimi to ba je pe ni kokko ni tin pe dan ko gege bi ise si opolopo won kokko ni won ma gbe eni to ba mo won lo mo won won ni a pa ni o a si ni toro kutuba a ni toro kutuba won ni awon to ba je pe nasrani ni abi yahudi won la ni pa aya fi to ba fi ni ra se muslimi kan apa aya fi to ba di muslimi la file Al-Imam Shafi'i won ni to ba pe idan re ko ba so yan di keferi won la ni pa lopin igba ti o ba ti fi dan yan pa yan to ba so pe mi ni mo pa won la pa to ba so pe mi mo fi dan pa yan a pa Imam Ahmed awon so pe o pidan a pa na ni koda ko se pe ko fi dan pa yan ri a pa pelu majemu ko je pe ipidan re yeti ma so yan di keferi ni ama to ba se pe eni to pa yan yun aha majemu keji ohun na ni ke ni to pa yan yen opidan yen abo pidan yen ko je muslimi to pidan ba je muslimi apa ama to ba je pe nasrani ni abi yahudi Imam Ahmad la ni pa se ba ti file lori se keferi kin la wa pa si nitori po pidan lasan se bi keferi ju idan lo afi to ba fi dan pa yan bayi ni Ahmad so to kilode a ri pe lapapo won so pa po pidan gbogbo won awon madhab mererin won so pe a pa opidan kilode tan fi so be won ni egbawo oro wa latodo jundub jundub so yi pe haddu sahir darbatun bisayf iya ta fi je opidan awon alasasi awon alawo awon alufa iya ti o je won o na ni ka fi da ka fi be won lorun ibn al-qayyim ni ke se pe mu ida e wa mu ara eyin ara da e kan fi gba won lorun pe o ma gboro ah e fi be won lorun tore lo mi o ro pe won fi na won lore ke se won fi da na won lore o e fi be ori re dale ki kaluko simi umar radiyallahu anhu osoro kan eti imam ahmad gbejade bi sanadin sahih oko iwe si gbogbo awon governors to an be labe ijoba islam ani qatulu kull sahirin wa sahira gbogbo pidan lokunrin gbogbo pidan lobirin pipa ni ke ma pa won gbogbo pidan lokunrin gbogbo pidan lobirin pipa ni ke ma pa won o tumo si pe gbogbo ijoba to ba je ijoba gidi ijoba to ba dangajia inu seto e kokko se nanu gbogbo kina mi tan ba wa kon lo ko won jo kon pa won won eradicate won se be na ri kon baye je abi won baye je baje ama won ni le se lawon orilede ti wa to ra won na won lo ba won e ro mi baba baba mo fe ke ro mi tan ba yin mi ban kon ran mi baba e ro mi e ran mi lo ka won to ma ri mi gbese